Mo tún kí yín káàbọ̀ ní tòní sí orí ètò yín ètò wa, ètò òwe àti ìtàn Yorùbá. Tòní rèé o, babaláwo tí kò bá mọ ojú odù kò lè dá ifá àti ẹbọ àdáyanjú. Babaláwo tí kò mọ ojú odù kò lè dá ẹbọ àdáyanjú. Ta là ń pè ní babaláwo? Babaláwo ni ẹni tí a lè pè gẹ́gẹ́ bí abọrẹ̀ tàbí amójú awo. Ṣé ẹ mọ̀ wípé nígbà ni àwọn bàbá wa máa wádìí, wọn á fẹ́ mọ kí lohun tó ṣẹlẹ̀, bí wọn ó lọ ilé ọkọ, bí wọn ó fọmọ fọ́kọ, bí wọn ó kọ́lé, bí wọn ó ralẹ̀, bí wọn ó ṣohun gbogbo. Ẹni tá à ń pè ní babaláwo lẹni tí ó gbọ́ ifá yanjú, tó mọ gbogbo odù mẹ́rìndínlógún tó wà, tó sì mọ ìtumọ̀ odù kọ̀ọ̀kan, tó sì mójú odù kọ̀ọ̀kan. Bí babaláwo bá wà tí ò bá mójú odù, ìjó lè dẹ́bọ àdáyanjú, nítorí pé odù kọ̀ọ̀kan olóhun tó dúró lé lórí, ó sì ní tí ó túmọ̀ sí. Bí ò bá wá mójú odù yìí, ìdákùdá ni ó mọ̀ ẹ́ wàá rí pé ẹbọ rẹ̀ ò ní yàn. Ibi tó yẹ ó ti gbà sáná, ó lè máa gbépo. Ibi tó yẹ kó ti gbépo, ó lè gbàsọ. Ibi tó yẹ kó ti gbajá, ó lè gbàgùntàn. Bí ó yẹ ó ti gbé wúrẹ́, ó lè gbajá. Gbogbo rẹ̀ ló sì ní bá a ti í ṣe. Ẹ̀yin náà lẹ ní ká ṣe bá a ti í ṣe, kó bàa lè rí bí ti rí níbi tó wà. Ǹjọ́ o tilẹ̀ sa ipá láti mọ̀ ju ohun tó o mọ̀ tẹ́lẹ̀ lọ? Kí ni ìgbésẹ̀ tó ń gbé láti fi ìmọ̀ kún ìmọ̀, láti fi òye kún òwe? Ìwọ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, ìwọ náà gẹ́gẹ́ bí olùkọ́, ìwọ bí ọ̀gá ilé iṣẹ́, ṣé o ti wá dópinu o ò nílò ẹ̀kọ́ mọ́? Pàápàá jùlọ lẹ́yìn ayé tí ayé ti di ayélujára, tó jẹ́ pé ṣàṣà ní ẹ̀kọ́ téèyàn ti ẹ̀fẹ́ kọ́ ní ìsìn tí ò sí lórí ayélujára. Wọ́n náà gbìyànjú láti fi ìmọ̀ kún ìmọ̀ rẹ, kó o lè lékè, kó o sì máa wà lókè. Ọ̀tọ̀ ni kéèyàn ó lékè o, ọ̀tọ̀ ni kó sì máa wà lókè. Yóò dára fún wa. Ire o.